N'attaque pas aller comme on coûte ici, n'a fini ni adorita. Voilà, Yushika, la roue on tourne. Coffee pour les amoureux, yadu aïe, tu compta. Wakanzo, la tama, gouale, les hommes. Wamo, gouta, les Ima, nda ti nro yin ma bo oni huwa la adibuli muhammadu la ima tan wo yan ni dain du ni laisa yambu tiki kulenu e ko fe mo ri to te ba mu iga te ba fi sa pata kilenu re ma se enu re ma run o ma kulenu o ma se lenu abi oye ba yan te ba mu ake te ba fi sa pata qui l'a nous yose, et nous l'a marron. Avec Domi Dada, il n'a yo pas vu son été, et nous tio joyi, à bien pata. Qui l'a nous connaissé, on nous connaît, ou nous hake, ton père nous hake, et nous marron dié, ton pata nous d'un. Koto lo yimu ni no apata, ou nous osse koto dié. A pas wani houa, il m'a ten wo yen. Ala adibu ni muhannadu. Il a son moubele bele, il a hindu. On ne me met pas à yambu, il coule à nous. Bikoïmi, Iba, Akalita, Wabumo, Samari, les Ayokoti, Jose Bobé, ma partie, Mani Aradita. On ne voit la Adibu le Mohamedou. Il m'a dit d'aïndu. Laisse à yambu qui coule à nous. Bikoï mi, pelle pour d'amima. Koukita. Il a dit mais dans la récale. Il a l'eau fi ma tour. Il a l'eau fi d'en calé. L'eau au tare. Il a la kadita. T'en va te pour d'amima. T'en va te pour d'amima. Yan ida a kadita. Bikoï mi, il y mi. So ba ti gbe iku da mi ma mo to wo re te iku da ma ku fita ka pa ka la o mi ni adayika olohun to yo gba so le lo wa won ta re irin seja to seja to to ima ko si e gbo te ba re ni kan to ba lagbara tin se puru koko tin le puru koko to so pe won soke dile ohun oba nkan je ni isin e gbo mi ye to legun to ba da ale tan on est même, on aussi ma voix, on va aller en bas, on va voir. Eh, donc, nous, du canal, toi, va tomber, phone, tomber, pas moi, je vais faire, tomber, mofin. Quand on va défi, on va baba, baba, la baba, monter, que toi, va courir, on va dire là. Bon, bon, on fait, il est là, on blow, il est là, on d'aïe, dini. Eh, donc, il y a, on dit, on boulude, on va tuer, on va te, si on peut faire, mon, eh, tu es bon, on est ici. La yo ba bi so wi pe egun ejo o le je egun oja lo won ni ejo la ko ati koja ejo la ko ato koja eni ti o ja kokokoko ejo pe si ejo ija to nfe ja yan to n ba rojo re so ma jare nti wa je ki yan ko ejo ko to di pe yo ko ija e gbo mi ejo kiko ni ina ni mimo ini eyan ko to koja adopo da yan mo le ni isin yi il n'y a pas de coups, il n'y a pas de coups. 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 Il Oh, I believe I will go home. Somebody, you let you go to the baby. My party, la mania, Rolita. To the baby. My party, la mania, Rolita.
okay, but no. A fani wa rumo hon. Samari yo le za yo kote. Okato ni mima. Samari yo, oko samari. Le za yo kote. Le za yo kote ki ita se. Kile ti api safiti, oko sodo samari ita safiti ida sodo hindu. Kari yo me dada, okari yo me bo. Eba nwa ye foko nyoko beni. Abi wa nyoko le bie mi ba yi. Ha? Kile ti api safiti oko. Sasa piti e sodo Samuel Samuel je ni ton ma ida omo oko se ni suru de o je ni ton ma oko se hindu si je ni ton ma ida se se mo pe eni to ba mo nkan si mo ma safiti e sodo won gege bi gba to so pe buredi agege ya to buredi agege o gba juma buredi lati lodo wa mi loyo buredi lati buredi gebu nbo ya buredi adesina buredi adebayo ti ta dugo yin nu ni e ba ni si today to gbajuma loyo wa yi buredi adesina kini koko ti mo fe yo lo ni be a tan ti gbajuma saaju buredi adesina se re to gbajuma kaakiri lodo ile yoruba mi le awusa o to gbajuma kaakiri ile yoruba buredi agege gbajuma te ma so fi buredi agege e get e ba ni si tagege nikan ti se buredi ni neti e yato tibe yato teni tin se tibe o yato ni dayan njo na lohun be ni ida ibe ni ida ida hindu lawujo da ida ti e yato ida re strongi ke de nkan koku lenu boro so e ba yan imo tun wa koja baun imo koja kini imo koja bani be ni oko ni tan ma nju bi aro abi o ba ni tabi tan ma fi gun kan to mu lewo so mu o fi ti ma gun kan ha kila pe spear le pe eyin elebo n ti mo fa yo ayo lo nibe ni pe o wa tu safiti ma si o fi ma we oko samuel tori pe e je fun latojuwe kan bi aro latojuwe ni si ta baju to ba je aro ti o strongi ti irin tan fi si o strongi te ba ju bayi te ju sotun o le ma lo si te ba ju straight o le ma lo bayi bi ball pelele ya javelin bi bọlu pelele te ba gba te pe ibi ni oju post go post te gba si o le ma lo bayi sudan awon bọlu kilo ko re tanko se le pe awon eyin o ni awon bọlu yu lala nbi e ba gba si atebo ko ni dara mu so e ba yan ni to ba so yi pe imo e gbo mi ye o lese nle oju bọlu tanko lo o pese wa le bọlu tanko lo le sa yu puti bi da samuel ni mimo lẹ́yìnsà yòókù tí kì í tà sí fún sí mú mi. Màkọ́ tí la máa ní àrọ̀ di ta, tó jẹ́ bọ̀wé. Màkọ́ tí la máa ní àrọ̀ di ta. Ó ní ọkọ mímọ̀ yìí tàbí ìdá mímọ̀ ẹni ọwọ́ rẹ̀ bá tẹ̀ tó sí ìbù bí màkọ́ tí la máa ní àrọ̀ di ta. Ní ló fi máa ṣe ló fi máa kó àdánwò bá ní ló máa ta mọ́ ààyè ikú ààyè tó délíkéètì jù tó yẹ tí nǹkan bá ibẹ̀ lára ẹ̀dá ọ̀run làálàá ni lọ́ọ̀mà lò láti ta mọ́ ààyè ikú mọ́ ní àrọ́díta ẹni ọba gbèrú láti dojú ìjà kọ ẹni ọba jẹ́ onímọ̀ yóò mọ béèyàn ṣe áńdú ẹ̀dá tó ń tiyàn ní bọ́ tó yẹ kó lọ́ba fẹ́ fi mú yàn yóò mọ bí ó ti áńdú ẹ̀dá tí òfin ní bọ́ tó bá fíjà ni wọn fẹ bá ẹjà àwọn tí wọn lọ kọjà yẹn tó pé wọn kọ ìmọ béèyàn ṣe jà gan wọn mọ ibi tí wọn bá gbá lára ẹdá lẹẹkan ìṣẹkan tó bá wọ bẹ wọn sì mọ sísẹmù tí wọn fi rìn ṣe mọ tí wọn tó bá bọ sí lára ohun tí kò ní ìdí kọgbà lẹẹmejì ẹ gbọ́ mi yé gbà kan bọ́ sọ̀rọ̀ ni so ti ẹ ní ṣe yìí wọn mọ ẹwọn ni àwọn tí wọn lọ táwọn lọ kọ òfin agbófinró wọn mọ bí wọn tí ẹ bá bù yóò sì máa mi bí ìgbà wọn di ẹrù rú tẹsẹ rí ọta nílẹ ní ìsìn yìí tẹtù kò ní rí agbára sí gbogbo nǹkan tẹwọn tẹwọn ni ẹ gbọ́ mi yé ẹ obi máa lù bó ṣe ṣe kíni bó ṣe ṣe gariwo tó nì ìmọ̀ ni ìmọ̀ lọmọdé iní ò fi ṣe kíni iní bí ń kọ̀ntró máa lù ọmọ fúlàní ìmọ̀ ni iní bí ń darí ẹ pẹ̀láṣẹ ọlọ́run ọba tó ti wà lára rẹ pẹ̀lú mọ̀ tó ti kọ́ ẹ gbọ́ mi dáadáa ní màálùú tọ́jọ́ yìí pé bí àgbàlagbà bíi mẹ́wàá àbọ́gọ́rùn-ún tí wọn ò ní mọ̀ nípa bí wọn ó ṣe darí ẹ̀ tí ẹ bá fèsì wọn màálùú ẹ̀yọ̀ kan yóò sì máa fọ wọn kun yóò bí wọn máa sá fún níìsín yìí tọmọdé kékeré tí ọjọ́ ọmọ ọdún mẹ́wàá lọ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ẹ gbọ́ mi yé tó ní mọ̀ bí wọn ti darí ẹ̀ tó bá sì yóò sì máa pa màálùú lásẹ̀
abi oye ba yan imo ni imo le yan fi mu alakan imo le yan fi mu eja lomi gbogbo n teyan ba se laye imo ni n teyan ba ti wa fi mo se teyan ba ti apply mimo yan si nkan yan in to soro se loju awon kan omo si mo se rorun gbo mi dada imo ni n to soro se fi di n to rorun ogbo oro n ti onikaluku n se ta n se yan ti o le loju ti a ngba ta ni mimo re ni gbo mi ye awon ti o ni mimo re o si mo bukata si lodo wa se wa ni bo ti wa rorun fa wa yan awon nkan ta wa na sai mo kan nipa re o wa le lodo ti a na awon tan na mo yo wa ro loju ti won na ka mu diga ni sin ka mo gbele wa ngba ti esese wa ngba te be gbe fun seju mewa isin le ya han dinu bi ajayi gbo mi ye awon ti o si je pe se ti won ni bi an ba n gbe laarin wakati kan wakati meji koni mu mi be le yo jeun ko si ni ya han dinu ororun fun pupo ina fi ni kulumu yasarun lima khuliqa lahu gbogbo onikaluku la ma se nta ba tori eda a ma so di orun fun se wa gbogbo nkan pata gbogbo nte ri po le yan teyan ba ti wa ko yo di nto rorun feda ba pata pipo bo se le to ni yo si rorun loju awon ti won po bi ni se le to ni yo si rorun loju awon ti won ti han ko ni imo bo la se lorin ki bo la se pirin dara to wu ni wali adibu ni muhammadu sayambu bi ko imi ku fi ta iza kalita wa rumu samu ari yun re sayukuti tu se ko bi makotila mani arodita tu se ko bi makotila mani arodita apa ni wale adibu li muhammadu imayi imakiko oni ida hindu laisa yambu ki se kini ki kulenu wala ni ti ojo yinu apata koni wenu ake eyun ni ko yinu apata wa ri mimo nti e eni ti imakun wa enu mo ida mimo o le o strong o tuju ida ti taye te pe fi geyigi oju o strong ju da hindu lo te pe pe fi gegi o wa ba pata o wa sa okuku lenu abenu re enu da mimo ki run lesa yambu ki ku lenu bi ko imi ku fi ta ide kadita towo le ba te ku da mimo o gbo mi ye o mo o raye se o si mo ni segun ota ilo bi mama bo ti mo andu awon ota re warumu on okan kan ni mimo samuel yun okan titi samuel o mo ko se gbogbo to quality na yi na fi mimo we okan samuel ni mimo laisa yukuti teyan ba ju koni ta se bi ta ju si ma na fi nto ba fi mimo sori to ba doju mimo ko o ma ni na jahu o ma lase yori nbe se n gbo mi ye nto ba fi mo se teyan fi mo se o yato si teyan fa mo kan se irun to ba fi mimo ki irun yo ma se kini yo ma ja tewo gba lodo olohun olohun fi ni fari fu ni ومن لم يعرفني فليس يعبدني الله ني اوا ميما ابدا مي اولون اوبا ما قبل ان تعبدوني سواجو كه تو ما سيني توري بي من لم يعرفني اني تي اوبا ما مي فكيف يعبدني اني تي او ما مي باو لو تي لي فاسي مي بو ني او تي ما مي سين abi oye ba yen wali adibuli anadu le sayambu bi qaimi ku bi taida akazita warumu zamari yule sayukuti tuzibu bi makatila mani aradita warumu samari yun oko samuari ni mimo laisa yukuti ki tase tu si bu bi mako ti la me ni aradita ina lo si ma fi se lo ma fi lo ma ta mo aye ku eni ti o ba gberu lati fi doju ja ko te pin lo ma fi run ti o ni deri imale yan fi run yan larun male arun ki e gbo mi lo fi run larun ki
be en ba so po ba pele ni giri wo to gbokale to jo ri ndisi pe abi ti giri ba ndisi pe omode to ba ninu ma yo si fi ma ma agbalaga eh gbo mi dada wa kanzu ta ta ka bu ale eleza wa mo ko kale se na ti na Ma fi suduri imo ni to wa ni gbaya n to ko si gbaya ni mo la ma fi suturi ke se yi tin benu takada ti an ko ni line by line sinu ti awon imo ko won kan fi sami imo won fi de mama le po ni ngba to ba to ko ku onu ti a to ko si gbaya re gba na lo to di mo ile mi ma ni Aisu ma ya mamo to ya fa ni mo mo shabi o kan awon yi mo e wa mere rin ta gbajuma ni lo bi pa so ya pe mo ati temi ma yi o wa pelu mi ni o Aisu ma mamo ya fa ni mi yo wu ti mo ba ti gbero lati lo mi ma ni ti wulo fun mi so diri wi ya o la o la ba ti lo so ndoke La ba ti nu sun du ki so diri igbaya mi ya o la o ni la ba ti nu sun du ki so diri igbaya mi ni mi Igbaya mi ni apo ti mo ko mi ma mi si la ba ti nu sun du ki sa dire we ya o la o la ba ti nu sun du ki oni la ba ti nu sun du ki ke se nu ko bodu inu ko bodu ko awon ti ati menu ko bodu ima mi ko ke se be mo ko ti ami ke wulo ke ti wulo ba mi igi mo bi mo ko si mo ti ko mo ti yo ti fun won ti ni mo ti yo je kala npo le fe won ninu cupboard eh no ni se ri gbogbo ti ni eyin ateyin ati yoki e mo ti yo je nbe ni gba ya mi yoki mi mo eyin mi mo gbogbo e pata gbogbo e mo ti je imam shafi ilo re oni tori pe yin kun tu fi ni ba e ta na le le ma bi zu ki a o kun tu bi zu ki ta na le le ma bi zu ki A ogo do bezo ke ka na le mu bezo ke O to bi le ba ti ti mo ba wa nile ka na le mu bi ma imama abe ni wa nile ni
Fi na di ni adorita
ninu agbo yowu to ba wa agbo yowu to ba wa ti en ti ma yo nkan mo ni la bi a ba yo nkan ti a yo wo mo la o yo phone mo la abi mi yo phone mo la lajo ni pati ha do gani yo pati yowu to ba ri o wa bi a ba yo phone mo lo won tu agbo mo lo won jo wo mo la po won le yo mo mo won le yo imare won le yo ko lara re to ba di imare debe won ni je bi yo mo lo ti gani o ba ko imo sinu takada to ko lo agbo to ba debe ah o le bo mo lowo o le misplace e o le ma ri ma to ba debe ti o ba ti to ba ye pe ti ori kini un ni lo lo ri lai le lori se mo pe imo ti bo mo lonu sugbo to pe nu opolo inu ba ya re lo ko si o so le ti o ju gbe mo lowo wala yushika lahu Come on, awon amroba la yushka lahu kuto otoroki eyan ki pariwo awon danadana lori mima keyan wa wi pe ohun lo laarin ohun lo awon amroba won wa da won lona won wa ji mima awon gbe oro mima koja abani khafifu li amuli yudanu aizugunta kulamuli yujadu aizugunta li amuli ima o fuye lati ru o fuye leru yu dadu esu kunta gbogbo bi yo wu to ba wa ini kini ini won ti ma ri mima ni o ma wa pelu re ima o fuye lati ru egbo ti atokun odidi ile teyan ba ni to ba ni opolo to fe ko gbogbo esi o le ko si be memory wa gba ko le kun egbo mi ye ohun o si ni wo e ni wa ri enikan ki won korun re wa wa ki won akile to ba won yi wa ki won ah eh you know go n tem pe won le ru mo ni professor ni n pe professor eni to le ru mo ti o be so to wa di professor e gbo eni to le ru mo ti o so imo kale mo ta du gbogbo ti akoko ni odidi leyi gbogbo e lo ti di ru sagbari be ba bi nikan yo mo da le bi gba ti wo we ni nbi to le ru mo bi orun wa wa ki won wa ni kilo ni won ni imo to le ru re ni in lo gba to na ro gba to na ru ti o so kilo na ru ti o so kale si oni ri be kan fi ipu ni amuli yo ja ru ai ni so ko oni ipu ni amuli yo ja ru ai ni so ko apa ni mi mo o fuye lati ru yo ja ru ai so ko nta wo gbogbo bi yo wu to ba wa ni o ma bo wa eyun ni o se ni loju koko lori pe kini ke ma fe ko yin si re e ma fi ti ayin si e be ba gba ke we ma to be ba gba to e gbianju lati se kini e cultivate habit of memorization e ma do memorize your study e ma ha eko yin sagbari e je ko ma wa lagbari ta pa nje ke gbo yenu ni ina ni ti imam shafi so siwaju ni imo to ma to se kini to gbe sori eleyun ki se ma imo to ma to ko so kan eleyun ki se ma in to ma ini ma fi suduri e to wa ni daya re ni ma la ma fi suturi ke se ti nbe ninu takada yazidu bi kasiratili because irati le infa kiminu bo ba se po ni nina mima si be ni o ma lekun si se ma mi pe owo to ba ni 1000 lowo to ba na 100 naira ni be lo ni oku bo ba na 300 ni be lo ni oku yo ku 700 to ba ye pe nu 900 lo ti na yo ku si ni yo ku 600 yo ti ma abi ku nu ni ohun o lekun si sugbon owo to le na to je pe yo ma lekun si sugbo to je pe alekun ti o ma ba yan igbagbo lo fi gba pe ko parun ina lowo to na soju ona to lohun
Kamale ni nori ba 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 ba
Olorun oba wa njuwe owo na olowo na ni pe tu mi nu nabillahi e ni gbagbo so Olorun oba waro ju kilo na oba tun ko so tu mi nu nabillahi owo kan ni e ni to ba ni gbagbo to nbo Olorun oba naja to ti gbogbo tin ba nse ninu aye e gbo mi Olorun oba ni ri o le ni Olorun oba ni ri oda pon Olorun na ni dara o na ni o je ko de o de ni Olorun oba ni ri ko gbagbo yi pe odun un kan ni lo ta lo fi de o le oba Olorun oba ni o da pon Olorun lo mu le fo un o le ko ti ba Olorun oba ni o da pon Olorun oba ni ndara e ni gbagbo pon Olorun oba ninu gbogbo condition owo kan ni imani owo kan ni te tete yan ba ni gbagbo to da owo te yan ki padanu nbe ni ilo pa to ye pe bi o lowo lowo inu re oni baje bo ba lowo lowo oni yayan poro ẹni tí ọba ní imani yóò gbọkànlé láàká ẹni yóò ní ara àbúrẹ yìí ń bẹ́ẹ̀ nígbà mọ kàkúlé jẹ mọ tábà tí wọn tábà yìí odò wọn work out ẹjáde ẹgbọn mi yé tọwọ rẹ bọ bá tẹ yóò tó wàá máa ṣe yẹn ga yóò máa ṣe làálẹ sáwọn tí wọn ò nírú privilege tó ní àwọn táà nírú opportunity tó ní yóò tó wàá máa fi ẹsẹ fà yóò nígbà wọn ò ní ṣiṣẹ yẹn lè máa ṣe báyìí náà wọn dọọlù ara wọn ni ẹ kí ni jẹ dọọlù ara wọn ìwọ tó rò pé smart yẹn àwọn kan smart ju ọ lọ fẹ pé wọn lé wọn ọba wọn lù ú kọ yọ ọlọrun ní tú mi inú nàbí láì ẹ nígbàgbọ sọlọrun ọba wàrọ súwúdì yìí ẹ nígbàgbọ sójúṣe ọlọrun ọba wọn tún jà ìdú nàbí ìṣẹbí láì ìyàwó àyẹkùn wàá ọ̀hún ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ wá ni pé tù já ìlú náà fi ṣẹ̀bí ìlà ẹ̀rọ wá ṣe ìgbìyànjú sójú ọ̀nà tọ́lọ̀ bí àmúwá lè kún pẹ̀lú owó yín ẹ̀wọ̀n kan wà á hàn kó sì kún àti dúkìá àtẹ̀mí yín dáàlì kún fẹ́ ọlọ́ni yẹn ló lóore fún yín o tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀ ní tí mo wá fẹ́ yọ ló ń bẹ ni òun wá ni pé ẹ wá wò ó ní tá a sọ yìí a sọ wípé sẹ́yìn pé ó wà bí ẹ̀rìn wípé bẹ́yẹn bá ti ná mímọ̀ yóò máa lékún sí bọ́ ọ bá ti ń kọ́ yẹn wọ́n náà tó máa ìmprúfù sí ni àbí bẹ́ẹ̀ kọ́ àbí ẹ̀ nígbàgbọ́ bẹ́ẹ̀ ni mo wá fi wí àpèjúwe kan pé kà máa lé in. pétọ́rì kọ́tìnà bàdálítà. ọ̀pọ̀ ìmọ̀ tó o ní tó ń lò ọ́ dà gẹ́gẹ́ bí owó kan tó ná sójú ọ̀nà wa tí sójú ọ̀nà islam tá a wà yìí ni kì í ṣe gbogbo owó tó ọ ná owó tó ọ ná fún àlèkọ́ kò ní kéènì tó ń fi nìyẹn yó ṣéwùrọ̀ fi kù. Ẹ gbọ́, owó tó ọ ná fún àlè rẹ kọ́. Àbó o ti là lè. Tó o ti níyàwó náà kọ́ tó bá lè. Àìmọ́ iye ẹni tí ò níyàwó tó lálẹ̀. Láìláìláìlá. Gbọ́dọ̀ ní jẹ́yìn ọba bá wà nù wọn. Àìmọ́ iye ẹni tí ò ní ibi láyé òde òní ọ̀gọ̀rọ̀ ni ò níyàwó tó sì lálẹ̀. Bá mi pọ̀ rẹ́gẹ́dẹ́. Kódà alẹ́ rẹ̀ pọ̀ ju tẹ́ ní ó níyàwó mi lọ. Láìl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 áì
Zali, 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 6, Zai, 7, Yoti Alonu, Houti, Hell, 8, Thor, 9, Ya, 10, Yoti Alonu, Kalamu, Kaf, 20, Lam, 30, Mim, 40, Nun, 50, Shafadi, Lost in Shafadi, Zai, can you call a dati, Shafadun, the dog, Lole, Be, Yoti Asino. Sewari, Zali, yeah, on l'a cédé des 700. Dali, on s'est dédé pour. Papa, quand on fait à Dalu, à Dalu. Vite, si oui, Wahidaton. À Dalu, à Dalu, vite, si oui, Wahidaton. Wadalu, arriva à ton. Wadalu, arriva à ton. Wadali, Adalu, Dali, Wadalu, Atizal, Wahida, ton pita, si oui, t'as vu qu'à quoi elle est, elle te bat quand elle est. Là, il tient comme un soli Dali. Albert, on est, on doit avoir, on est sous d'eau, on doit avoir la morale, Wadalu, Arriba, Wadali, Sabania. Wadalu, Arriba, Wadalu, Arriba, follow me, Arriba, Wadalu, Arriba, Sabu, Amia, Ogon, Omeji, Nizali, il l'a indiqué, il l'a stand for. Il n'a pas attendu de vite, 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 il مثل حظي او قدي فقد لا يكون حظك مثل حظي اندريتين لا لجو تيمي تيس اندريتين لا جاجاجي ان كان خطك مثل خطي بيرايتين لا باجو رايتين مي لا يكون حظك مثل حظي ايرنجي تيمي ايرنجي تيمي فورتون تيمي او لي ما سي ديدي تي اي غبامي اي لجو ما اي جون كاكو با كان كاتي جولو On ne peut pas faire de manseignement, autotoni, soudain, tu as un bel homme, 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 tu as un bel On est déjà docteur, l'autre Wadu. On est déjà pharmaciste, l'autre Wadu. John, mais maïna. Bobo, ben là, il m'a dit, ah, ma ou de vous, bon, on est bien, vous le fournit. Oui, bien, ma. Souvent, on est mal, je vous fais un business. Eh, dommage. On va attendre, on va dire, toi, je vous dis, mi, ma tiens, non. Il t'a mis un fil d'un, il n'a rien, autant, Ah, ben, regarde, va, hein. Ah, ben, ouais. Il est déjà connu à la vie, encore. Bien, tu crois, il est à côté. Dali, à tes ali, non, on doit avoir un amour, hein. Il y a un canal qui est là, il faut que les gens soient autonomes. Pas de canal, il y a un job là, c'est pour le canal. Eh, dommage. Mais ton canal, il y a un job là, il y a un autonome. Ton canal, il y a un canal qui est là, on doit avoir un canal là, il y a un autonome qui est là, il y a un bon canal. Quand il y a un canal, il y a un canal qui est là. Bien, il y a un canal qui est là. Eh, dommage. Il y a un canal qui est là, il y a un canal qui est là, qui n'a pas fait un canal. 700 in me to be at this valley yeli mo kadi ebuku wa ya gozo ebe ka pa zo dalita wa ya gozo ebe ka pa zo dalita at this valley dede on ka valley yeli mo enemi mo ofi ma lekun ima to ba nlo ima to ma to fi nko ma Il m'a dit, tu n'as pas la vie, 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 tu n'as pas la vie,
bi abdi zali dede on ka zali yenimu ini dada so ki o fi ma bowo ta na soju ona tolohun oba aje ipe dede be na ni ima to ma to fi mo mo ni keji re to ba fi ima yo kan mo mo ni keji re o si ma ni alekun 700 bi da fi eni to nawo soju ona tolohun to na nda adipele 700 kadu ya ku ku o ti e to leju 700 lo iti mo so yan abi rin pa si gbolo olohun oba to so e lo wo nu seri u to so pe ma sa ni ledina yun bi kula mu'alahum fi sabilillah kama zali abati batat sabu asanabiya fi kulli sumbulatin mi atuhabba wallahu yudaifu liman yasha bakora wallahu wasiun alim mazalu alladina yunfikuna amwalahum fi sabilillahi olodun atoju awon tan nawo won soju ona tolohun oba kama zali abati amba atati sabu asanabi akoda gege bi owo to na soju ona tolohun oba Olorun oba ni ka ma sale abatin o da gege bi omo oro oru mi kan ka ma sale abatin o da gege bi omo adado kan ka ma sale abatin o da gege bi omo ka baba kan ka ma sale abatin o da gege bi omo witi kan bi omo jero kan batati azanabila o bi sinu le eno omo omo adado kan o fi sinu le nigba to wa wu jade sewu ro fiki so n ba mi ka lo nigba to wu jade amba ta ti sabu azanabira o ru agbado kan o wa eri agbado o wa wu meje oro kan so te ta agbado ba wu to ba se te ba kiyesi ama mo meje jade kan legbe bayi okan legbe bayi omi ama pon mo meta olohun wa ni suda e to na soju ona tolohun apejuwe re olorun bi kan nigba ti o wa mu erin jade o wa mu erin meje jade nigba to gbin oka baba re nigba ti o mu siri jade o wa mu siri meje jade fi kulli sumbulatin nibi gbogbo siri kookan fi kulli sumbulatin nibi gbogbo erin agbado kookan erin agbado ni odidi agbado pelu suku re yan erin kanu lodo yoruba nigba ta wa wo epo lara re awa ka omo tin be ni bi erin kookan awa ba 100 lara erin kookan erin melo ni o so pe mu jade erin meje ni bi erin kookan fi kulli sumbulatin mi atuhabba ni bi gbogbo erin kookan awa n ba 100 omo agbado lara erin kookan 100 agba omo agbado ta 7 o di kini o di 700 ilé ọba ta fi sọ pé bi adi gbali yẹni mọ adi ẹwọ kọ bẹẹ náà ni afárébalẹ tá a mọ pé ẹni tó náwó sójú ọ̀nà tọlọ́hún ńlọ lọ́n ní àpèjúwe owó tọ́nà déédéé lọ́pọ̀ 700 ìlà ìpínlẹ̀ tí ó dà ó dà gẹ́gẹ́ bí ẹni tó fi ọmọ wóró orúkè kan sínú ilẹ̀ nígbà tí ó wà á wù jáde fún ọwọ́ àwù erin méje nínú erin méje èjè òní ẹyọ kọ̀ọ̀kan erin òní àwa ń bá 100 ọmọ lára rẹ̀ ẹyọ kan ló ń sì bí ilẹ̀ ẹyọ kan tó fi ilẹ̀ ọwọ́ àti rí 100 méje erin padà bẹ́ẹ̀ náà lẹni tó náwó sójú ọ̀nà ẹ̀tọ́ ọlọ́run ọba tó ọba ná 1000 ó sì fi máa rí ìlọ́pọ̀ 700,000 tó ọba ná 10,000 ọmọ ẹ̀ fi rí ìlọ́pọ̀ kínú ni ìlọ́pọ̀ kínú ìlọ́pọ̀ 7 million kí ọjà ni 7 million ìní ọjà yẹn ó máa rí ìlọ́pọ̀ 7 million ẹ gbọ́ mi yé ẹ̀yìn mọ́dé yìí pàtẹ́júwe owó tó ọ̀nà sójú ọ̀nà tó ọlọ́run ọba ti rínu ọlọ́run ọba wa ni wà lọ́wù yùdọ́ ìfòlì mọ́ ìyá ṣá ọ̀wọ́ wá sí òun ni a lè. ọlọ́run ọlọ́run ọba yùdọ́ ìfòlì mọ́ ìyá ṣá òun àtúwà máa dàbí ìpínlẹ̀ pẹ̀lú tó bá wù ú lẹ́yìn tó pẹ̀ pé 700 tá a wí hun a kàn fi fún yín ní èyí tó kéré list tá a lè ṣe fún ẹ gbọ́n mi yé inú list lèyún wà o nínú ètò kéré inú lèyún tó wà o ṣe àpẹẹrẹ ọ̀sán bì kan níbì kan ṣe máa ń jáde aṣáná tí wọ́n náà wọ́n á ń ṣe àmúṣálẹ̀ ẹni bá ṣe dáadáa kan ìlọ́pọ̀ mẹ́wàá rẹ̀ ènìyàn gbà
ẹni bá ṣe dáadáa kan ọlọ́run sọ mi kan náà yàrá àmọ́ ń dáàbì sẹ́yìn àpàdá yújísà ìlànìkì àwọn ọmọláyé làmú àyè bẹ́ẹ̀ kọ́ nígbà tó ọlọ́run tún wá sun sókè ọlọ́run sọ pé lọ́pọ̀ ọgọ́rùn-ún méje ilẹ̀ ni ọba náwó sójú ọ̀nà tọ́lọ́run àbẹ́ ẹ̀jẹ̀ tẹ̀ báyìí sìn nígbà tó ọlọ́run wá tó wá sọ ọlọ́run wá ní ọlọ́run ní òun ọlọ́run ọba yùdọ́ ibù ní ma ń yẹ ṣááwò òun àtúwá máa dàbí pé léṣe kàbdùrọ̀ṣíìdì ọlọ́run là ń bẹ̀ ẹ̀ẹ́dọ́mìyé wà láwù ọdọ́ ibù ní ma ń yẹ ṣááwò ọlọ́run ọba lóhun àmà dàbí pé léṣe tọ́ba wu òun wà láwù wà á sì rẹ̀ lẹ́yìn tó túmọ̀ sí wípé ọgọ́rùn-ún méje tá a wù ó tún kéré sí ti ọlọ́run tó lè fi dàbí pé lẹ́fún o tún lè ju ọgọ́rùn-ún méje lọ tó mú tún jẹ́ kó tún jẹ́ mọ́típù ọgọ́rùn-ún méje yẹn bẹ́ẹ̀ náà lẹni tó bá wá ní mímà tí ń lo mímà ẹni tó ní mímà tí fi ń kọ́ ma bóun náà ṣe máa lékún nù ẹjọ́ kan tó bá fi mọ ọmọnìyàn wọn ni man alama bima alima wà rọ́sà ulọ́wù ilima máa lámú yà lám ẹni tó bá ń fi ìmọ̀ tó mà tí bá fi ń kọ́ ọmọ nìkejì rẹ̀ wà rọ́sà ulọ́wù ilima máa lámú yà lám ọlọ́run ọba ó jogún mímọ̀ ní tí kọ́mọ̀ yóò tún jogún ẹ̀ fún lọ́pàá tó yẹ pé ẹni tó bá jẹ́ akọ́mọ ń kéwú wòlíì ni irú wọn máa yà ẹni bá jẹ́ akọ́mọ ń kéwú wòlíì ni irú wọn máa yà tó bá sùn ẹ̀gbọ́n mi yé yóò da inspiration lọ́dọ̀ ọlọ́run láàyè tọ́lọ́run ti bá àyàn sọ̀rọ̀ mákà náà lè bá ṣàrin áńjúkà límọ̀ wù lọ́wọ́ ilá wa aya tọ́lọ́run ọ̀kan náà ọ̀nà mẹ́ta ni ìsídà kọ́rán wà yìí sí inspiration true inspiration àwọn mímọ̀ra ilẹ̀ ìjáàbí àbí lẹ́yìn gàgá èyí ni true ojú oorun lójú àlá lọ́pàá tó yẹ kí ẹni tó bá dún nímọ̀ tó máa kọ́ ọmọ mímọ̀ kò ní lálàkálà kò ní lálà wọ̀nrọ̀wọ̀nrọ̀ alágbégún yìí ìtẹ́kẹ̀rí pé alágbégún lé mi ajá ń gbó mọ́ mi ajá dúdú bù mí jẹ kò ní láyún irú àlá tí ọ̀là tó lójú oorun náà inú ò ti lálàá pé òun tún ká wọn mọ́ ń kéw tàbí kò náà tún lálàá pé lójú oorun yẹn òun àti ẹnìkan àwọn jọ ń se mọ̀nà kọ́ṣà tó ẹlẹ́mìíyà àwọn jọ ń dìskọ́sì mímọ̀ ẹgẹ́ tiẹ̀ lójú bẹ́ẹ̀ni ìlò tuntun wá gbọ́ àwọn àmọ́tótó kan lẹ́nu ẹni yẹn tọ́ba wá báyìí ń jí ayé àbá ìmọ̀ ó sì jó ìmọ̀ òdodo tọ́ba wá ṣe tẹ̀kù kí ìrù lórí ẹ̀ yóò sì tó fi ìpúrúfù sí wàhálà ìbọn náà ti máa ṣe nù fáwọn tí wọ́n rìn lójú ọ̀nà mímọ̀ àwọn tó ń rìn lójú ọ̀nà àǹkọ́ máa ń kéwú bẹ́ẹ̀ náà ni láàrin ìgbà téèyàn bá tún ń kọ́ ọmọ ní kéwú àwọn hikima míì yọ wá téèyàn òronú kan ọlọ́wọ́ kàn ránṣẹ́ wá lásìkò téèyàn kọ́ mọ téèyàn náà wò pé ha òun gán sọ tó ń gbórí pé òkò ní orí òun ọlọ́run lọ́yọ̀ ọ̀dà rẹ̀ bóun ọlọ́run ní wọ́n lọ́ àwùyú lọ́ ọlọ́run ní òun a máa dàbí pèlè mímọ̀ òun fún ẹni tó bá wù òun wọ́n ti máa dàbí pèlè owó àdìpèlè owó fún ẹni tó bá náà fẹ́ tó yọ ọkọ̀ ọjọ́ ọgọ́rùn-ún méje bẹ́ẹ̀ náà lẹni ọba ná mímọ rẹ̀ náà á máa dàbí pèlè màmú tó ẹbí ntá tó fi máa yọ ọkọ̀ ọjọ́ ọgọ́rùn-ún méje lórí ẹyọ kan tó fi máa yàn gẹ́gẹ́ bá ìnábi náà ti sọ bí ẹni tó bá fi ìmọ̀ sẹ́ tó bá fi mọ èèyàn ọlọ́run ó tún jogún mà tí ọmọ yóò tún jogún ẹ̀ fóun náà bí adigunjalè yàmú kọ́ọ̀dì ẹ̀fọ́gbọ́ ọ̀yà lóso ìrìnlẹ̀ kápá sàdáyé kápá ọ̀yà lóso ìrìnlẹ̀ kápá sàdáyé kápá. wọ́n jẹ́ ògúnṣù ìmọ̀ ó sì máa dínkù ìnsàdájú tàbí yìí kápá tó bá ti túwọ́ mọ́ mímọ̀ tọ́ba fún wọn máa kan bẹ tí wọ́n ti para wọn lápá ayé wọ́n ti para wọn lápá ọ̀run ń bẹ́ náà rú àwọn bẹ́ẹ̀ tọ́ ẹ tí wọ́n ti lọ nínú àwọn onímọ̀ ṣáájú tẹ́ tó wọ́n mọ̀ wọn ò fi mọ́ ọmọnìkejì wọn wọ́n kú wọn pa ohun tó kọ ó kọ wọn bí ìgbà téèyàn kan wò náà bẹ́ẹ̀ ń tó ilẹ̀ yẹn ilẹ̀ àbí kí wọ́n fẹ́ pè bí ìgbà téèyàn gbọ́ ohun ẹ̀fọn téèyàn gbọ́ faranfaran ẹ̀fọn ilẹ̀ yẹn kan gbọ́ orúkọ wọn nísìnyí kọ̀lálẹ̀ gara ìgbà téèyàn gbọ́ kogókogó agogo táwọn bàbá sheik adam ìgbà téèyàn gbọ́ kogókogó agogo bàbá kamalu dini aladabi rahim ogunlọ ìgbà téèyàn gbọ́ ti bàbá wa adaji bàbá yusuf adaji ìgbà téèyàn gbọ́ ti bàbá wa alámúnigun kọ̀ọ́lálẹ̀ bí ìgbà téèyàn gbọ́ ti bàbá olókùn mímọ̀
Isa toni mi ma veni ma se. Isa
ta dama fi mi ma se ile mi ma fi mi ma se izati ka ma bi fi mi ma se izatoni mi ma fi mi ma se baba lagba aji tan fi mi ma se izatoni mi ma fi mi ma se izata mo ni gun fi mi ma se izatoni mi ma fi mi ma se Isa olokun mi ma fi mi ma se Isa oni mi ma fi mi ma se Ni yo se ku koda ba ye daru Ni yo se ku koda ba ye daru Kole kole ati koma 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 ati kole kole baba ni ka wola awon mejeji ti ta kole Sita kole kole to ta koma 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 ateni ti o koma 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 ateni ti o koma yo do ki le do ti mo e koma koma ateni ti o koma kojora won won ya to si ra won kojora won won ya to si ra won bima bima ti mo ba koma re Bima bima ti ko ba ko mare palai talai to bari ta to ma ko je ka to bari ta ko ma darwaje ko pale ati ko ma ko ma koma koma ati kole kole tabani ta wara wa megeji ti ta kole Sita kole kole ko ta koma